nínú ọ̀fìnkì ìṣòro wàhálà àìríjẹ àìrímu tó ń ti ọ̀wọ́n gógó ohun gbogbo èyí tó gbé owó lórí ní orílẹ̀-èdè yìí ni Tinubu ń ṣe o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti jáde látẹnu Bayo Onanuga èyí tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ ìròyìn ìbára ìlú sọ̀rọ̀ tó ń ti ọgbọ́n inú lásìkò tó ń farahàn lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní ìpínlẹ̀ Èkó lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ló ní wípé gbogbo ohun tó ń lọ lórí ayélujára pátá ń làwọn ń gbọ́ táwọn sì ń wò. Wọ́n ní lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tún mú orúkọ kan èyí tí wọ́n so mọ́ ààrẹ Tinubu lọ́rùn tó ń ti ẹsẹ̀ èyí tí wọ́n pè ní Tpain èyí tó túmọ̀ sí wípé Tinubu òun ló mú ìrora wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o wípé adìyẹ Bọ́lá Ahmed Tinubu ń làágùn ìyẹ́ tí ń bẹ ní ara rẹ̀ ni ò já mọ̀. Wọ́n ní omi ló pọ̀ jọ ká lọ ṣùgbọ́n àwọn fi dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú láìpẹ́ yìí ẹ padà dúpẹ́ lọ́wọ́ Tinubu.